The voice of women, the voice of women, 91.7. Let me welcome you to this webinar, an initiative of Women Radio 91.7 FM in partnership with RAPA and supported by MacArthur Foundation. It's a continuation of a series of discussions towards finding a lasting solution to gender-based violence, especially gender violence targeted at women and young girls. We've discussed the role of religious leaders. We've spoken a lot. But today we are visiting KBSCs as we continue this discussion. Let me welcome our royal fathers. His Royal Majesty Oba Sabri Babajide Ishola Bakre Jamolu II is the Agura of Bagura. KBSC. How are you? KBSC. Let me also welcome His Royal Majesty Oba Kayode Adenekun Afolabi, the Alapomo of Akpomo Kingdom in Osun State. KBSC, Kado Pelori Kibato Peleseo. Kolori Oshisha Bio Kia Shamba. Me, Asher. Good afternoon, all. Hope you all fine today. My pleasure to be on the program. All right. We have a few house rules before we go into the discussion proper. One, KBS says, mi ò tó pàṣẹ fún yín, ṣùgbọ́n a fẹ́ kí ọ̀rọ̀ wa yìí kó fi bẹ́ẹ̀ jẹ́ èdè abínibí là á sọ torí kí àwọn ọ̀pọ̀lọpọ̀ wa kí wọ́n ó lè gbọ́n tá à ń sọ. Ìṣẹ́jú mẹ́wàá lákọ̀ọ́kọ́ á wà sọ́dọ̀ yín lẹ́yìn kọ̀ọ̀kan ẹ bá fi ìṣẹ́jú mẹ́wàá fojú wo ọ̀rọ̀ yìí. Kí ni ipa tí ẹ̀yin ọba aláyélúwà aláṣẹ kejì òòṣà kí ni ipa tí ẹ lè kó nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Bẹ́ẹ̀ bá wò ó bẹ́ẹ̀ bá ń ṣàwọn ìwé ìròyìn ẹ rí i pé bàbá ó ń fipá jábàálẹ̀ ọmọ lẹ́nujọ́ mẹ́ta yìí níbìkan nípínlẹ̀ Ògùn. Bàbá kan ó ń fipá bá ọmọ ẹ lò fódìdí ọdún mẹ́ta ó sì ti ṣẹ́yún fún láìmọye ìgbà kọ́wọ́ àwọn ọlọ́pàá ó tó. Ní Kòròdú bàbá ó fọmọ ẹ lóyún lóríṣiríṣiríṣiríṣi ìfìyàjẹni yẹn àwọn tí onímọ̀ ìjìnlẹ̀ wá jẹ́ kó yá pé ó póríṣiríṣi o kì í ṣe fífipá bánilò nìkan ni fífìyàjẹni lọ́nà àìtọ́ lílù bí aṣọ òfì ìsọ̀rọ̀ sí nígbà míì kéèyàn ó sọ̀rọ̀ síyàn ọ̀rọ̀ àlùfáàǹṣá kéèyàn sọ síyàn kólúwẹ̀ ronú kó fẹ́ ronú kú ara àfìyàjẹni tá à ń fi ìyà jẹ àwọn obìnrin. À á fẹ́ kí ẹ bá wa fi ojú oníṣẹ́jú mẹ́wàá lẹ́kọ̀ọ́kọ́ bá wa ṣe yẹn kó tó di pé àwa ṣe ojú òpó káwọn èèyàn wa tí wọ́n wà nínú ilé pẹ̀lú wa wọ́n tó máa bá wa dá sí i. À á ṣe yẹn fún bíi afẹ́ tó bíi wákàtí kan tí a fi ṣe yẹn àmọ́ títí aago kan àbọ̀ kábíyèsí ẹ̀ ní bínú àyọ̀ǹda yín kí ẹ lè bá wa kẹ́lẹ̀ tún lọ ṣe àwọn iṣẹ́ ìlú túkù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, iléeṣẹ́ rédíò Women FM 91.7 ni wọ́n ṣe àgbékalẹ̀ ilé pẹ̀lú àjọṣepọ̀ RAPA àti àtìlẹ́yìn MacArthur Foundation. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ kábíyèsí alápòmù ti Àpòmù Ọba Káyọ̀dé Adénẹ́kàn Àfọlábí. Ìṣẹ́jú mẹ́wàá kábíyèsí. Mo kí gbogbo àwa tí a darapọ̀ mọ́ ètò yìí. Ètò dáadáa ni. Inú mi dẹ̀ dùn pé wọ́n fún àwa ọba láti sọ̀rọ̀ lórí gender-based violence. Ayé ló dayé òyìnbó tá à ń fojú egbò tẹ́lẹ̀. Torí ní ayé àtijọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn kò wọ́pọ̀. Torí pé ọba lágbára púpọ̀ nígbà yẹn. Àwọn aráàlú náà wọ́n bọ̀wọ̀ fún ọba gidi gan. Wọn ò dẹ̀ kó yan ọba kéré. Torí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni ọba ti ń ṣe olórí ìlú, ni ọba ti ń darí ìlú kó tó di pé àwọn aláwọ̀ funfun dé tí wọ́n dà wá papọ̀
táwa ní nǹkan tó ń jẹ́ ìjọba. So nínú àwọn ojúṣe ọba púpọ̀ nínú ẹ̀ ni ìjọba òde ìsìn ti gbà, ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́. Kò sẹ́ni tó mọ̀ pé wọn ò lè kóyan ọba kéré nípa ètò ìlú, torí pé ọba òun ló súnmọ́ àwọn ará ìlú ju ìjọba lọ. So nítorí ìdí èyí, ọba ní ojúṣe láti ṣe láti dẹ́kun ìwà ìbàjẹ́ tó wà ní ìta báyìí. Ní ayé àtijọ́, àwọn èèyàn máa ń sá láti hùrù ìwà báyìí torí pé wọ́n mọ̀ pé tàbú ni, ègún ńlá sì ni fún ìdílé tí ọmọ wọn tó bá hùrù àwọn ìwà ìbàjẹ́ báyìí, torí wọ́n mọ̀ pé ní ìta gbangba ni wọ́n á ti ṣèdájọ́ irú ẹni bẹ́ẹ̀, àwọn ìlú dẹ̀ máa wà ńbẹ̀. So àwọn èèyàn máa ń sá láti ṣerú ẹ̀ṣẹ̀ tó bá nílá báyìí torí ó máa mú ègún bá ìdílé wọn àti agboolé wọn. Kò dẹ̀ síyàn tó fẹ́ ba orúkọ ẹbí ẹ̀ jẹ́. Ohun tó ṣe fà á tẹ́ pé ńgbà yẹn kò sírú ìwà báyìí. Ṣùgbọ́n àtúnṣe sì wà tí àwọn ọba lè ṣe tá a máa fi dẹ́kun ìwà ìbàjẹ́ yìí tó ti gba òde kan. Lákọ̀ọ́kọ́, àwa ọba ó ṣe pàtàkì pé ká máa bá àwọn aráàlú sọ̀rọ̀ nígbà gbogbo àti àwọn ìjòyè nípa ìwà ìbàjẹ́ yìí, pé ohun tí ò dáa ni. Tá a bá ń ṣe eléyìí lóòrèkóòrè, àwọn èèyàn máa mọ̀ pé ìwà táwọn ń hù yìí àbí ìwà tán fẹ́ hù yìí, àkọ́kọ́ kò bójú mu. Ẹlẹ́ẹ̀kejì, ìjìyà wà tí ò sí pé bóyá ẹni tí wọ́n bá mú fúnrú ẹ̀sùn báyìí á lọ láì jẹ́ kó fara kó á sá. Àwọn ọ̀nà tá a dẹ̀ lè gbà ṣe é ní ká máa lo, à ń pe àwọn kan ní town crier. Àwọn náà máa ń lu agogo káàkiri inú ìlú. Àwọn lọ́ba máa ń ránṣẹ́ tó bá fẹ́ fi iṣẹ́ rán sí ìlú. Àkókò ọdún, àwọn ọmọ ìlú wọn máa ń kí ọba láti wá júbà fún ọba kí wọ́n gba èrè lẹ́nu ọba. Ọba tó lè lo àsìkò yìí láti máa bá wọn sọ̀rọ̀ nípa ìwà yìí. Lẹ́yìn eléyìí, kì í ṣe ọkùnrin nìkan náà ló ń jẹ oyè nínú ìlú. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin ló ń jẹ ọba, àwọn obìnrin náà wọ́n wà lára àwọn olóyè tó ń bọ́ba ṣèlú, bí irú ìyálóde, ọ̀tún ìyálóde, ìyálọ́jà, yèyé oge àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ó dà pásìkò yìí àwọn gan níṣẹ́ yìí náà ní í ṣe pẹ̀lú ẹ̀ púpọ̀ jù, tó yẹ kán gbé sí orí, torí ọ̀rọ̀ tó bá imú ó ti bá ojú. So àwọn náà wọ́n nílò láti máa dáwọn èèyàn lẹ́kọ̀ọ́. So lẹ́yìn eléyìí, àwọn ọmọ wa tí wọ́n gbénú ìlú, tí wọ́n ń gbé lókèrè, tá a bá ti ní àǹfààní láti máa bá wọn sọ̀rọ̀, ó yẹ ká jẹ́ ká máa mọ̀ pé ẹ wá o, ilé làbọ̀sími oko, àlejò ní àbájòjì ní níbi tẹ́ wà. Ìṣelé oníkẹ́ gbé lọ síta o. Ẹ má mú ìwà oníwà, ẹ má hùwà oníwà, kẹ́ wá gbé tiyín sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ rántí ọmọ ni tẹ́ ẹ̀ ń ṣe àti ibi tẹ́ ẹ ti wá. Ẹ bá ti jẹ́ kó máa mọ̀ wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Gbogbo eléyìí ó máa dín ìwà ìbàjẹ́ yẹn kúrò ní àwùjọ wa. Lẹ́yìn eléyìí, àwọn òbí, àwọn náà tún ní í ṣe láti máa bá àwọn ọmọ sọ̀rọ̀. Because tá a bá ń wo àwọn ìgbéyàwó tó wà lóde lásìkò tá a wà yìí, tí ọkọ àti ìyàwó bá ti fẹ́ra wọn, àwọn òbí ti máa ń nígbàgbọ́ pé iṣẹ́ wọn ti parí síbẹ̀. Wọ́n láwọn ò fẹ́ dá sọ̀rọ̀ ọkọ àti ìyàwó.
kò yẹ kó rí bẹ́ẹ̀ torí pé ìgbà yẹn gan ni wọ́n nílò wọn láti máa fi àṣà wa àti ìṣe wa kọ́ wọn. Púpọ̀ nínú àwọn ọmọ tá a bí ń sìn western influence ó ti affect wọn torí máa pa lẹ́rìn sìn tá a bá ń dárúkọ àwọn orin ìbílẹ̀ tó jẹ́ tiwa bíi àpàlà sákárà àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ olójú àwọn ọmọ wa tí wọ́n nífẹ̀ẹ́ sí mọ́ àbí tí wọ́n ń gbọ́. Inú àwọn orin yìí dẹ̀ ní ẹ̀kọ́ wà ń bẹ̀, ọgbọ́n wà ń bẹ̀. So àwọn hip hop àti oríṣiríṣi orin náà ń gbọ́ sìn tí kò sí ẹ̀kọ́ kankan ń bẹ̀ àbí ìdánilẹ́kọ̀ọ́. So àwọn òbí ní ojúṣe láti máa kọ́ ọmọ wọn torí ìwé mímọ́ gan sọ pé kọ́ ọmọ rẹ kó lè bá fún ẹ nísinmi. So yẹn ò túmọ̀ sí pé bóyá wọ́n ń dá sọ̀rọ̀ ọkọ àti ìyàwó ó ní ìwà tí wọ́n máa ń wà bí ìṣe tí wọ́n máa ń ṣe tó máa fi sọ pé eléyìí láṣejù wàhálà ìyá ọkọ ti pọ̀ jù àbí wàhálà ìyá ìyàwó ti pọ̀ jù torí pé tí a bá fi wọ́n sílẹ̀ wọ́n lè má ní àǹfààní láti mọ ìṣe àti àṣà wa. Gbogbo tá à ń rí nísìnyí torí pé àṣà aláṣà ó ti fẹ́ borí àṣà wa ni. Gẹ́gẹ́ bí Yorùbá àwọn bàbá wa wọ́n fi nǹkan tó dá sílẹ̀ fún wa àwọn nǹkan tí a jogún lọ́wọ́ wọn àwọn nǹkan tó dáa ni tó jẹ́ pé tá a bá mú lò ayé arójú nǹkan á dẹ̀ máa lọ bó ṣe yẹ kó lọ. So mo máa rọ àwọn ọmọ wa náà kí wọ́n má hùwà oníwà eléyìí tó bá dáa ní ìwà oníwà nìkan mú eléyìí tí ò bá dáa tí ò jẹ́ tọmọlúàbí torí kí ò bá tó pọ̀ ní ọmọlúàbí ó ní àwọn kankan tí wọ́n kó papọ̀ kó tó máa pè ọ́ lọ́mọlúàbí. So láì jẹ́ pé òun ṣẹ̀ṣẹ̀ ń ṣe wàhálà jù wọ́n la mọ ìwà tọmọlúàbí gbọ́dọ̀ wù. Irú tá à ń sọ̀rọ̀ lé lórílẹ̀ ní pé gender based violence kò ń ṣe ìwà tó wà lára ìwà ọmọlúàbí ìwà dójútini ni ìwà finiṣẹ̀sí ni. Bó bá ṣe ní iṣẹ́ ṣe nínú ìlú olóyè níṣẹ́ ṣe àwọn òbí náà níṣẹ́ ṣe lórí ọmọ wọn tó ń kálukú bá ti ṣe ojúṣe rẹ̀ ìwà bàjẹ́ yìí ó máa dópin tí a dẹ̀ máa gbé ní ìrọ̀rùn àti àlàáfíà pẹ̀lú ara wa. Ó kàn ṣe mí láàánú pé àwọn obìnrin àtàwọn ọmọ kékeré àwọn ni ìwà burúkú yìí àwọn ni wọ́n ń fara kó jù tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ torí pé obìnrin ipa tí wọ́n ń kó a lè fi ọwọ́ wà sẹ́yìn tàbí ká sọ pé àmọ́ rírì wọn ní àwùjọ gbogbo alámọ̀ pé tí ò bá sóbìnrin ọmọ ò lè wá sáyé. Àwọn obìnrin a gbọ́dọ̀ máa fún wọn ní ọ̀wọ̀ tó yẹ ká fún wọn torí pé nígbà kan àwọn ọkùnrin máa ń nígbàgbọ́ pé tíwà tí àwọ ẹ bá jọ ní gbólóhùn tàbí tẹ bá lédè aṣọ tó bá tí ìgbà létí àbí kò ná ò tí ì bá wí. Kò rí bẹ́ẹ̀ o àìnímọ̀ tó ní èèyàn tó máa rò pé ìgbà tó bá tó ná ìyàwó rẹ ló tó bá wí. Ìyàwó ẹ ò kì í ṣe ọmọ ẹ ó ní àwọn ọ̀nà míì tọkùnrin fi máa ń bá obìnrin wí lájẹ́ pé èèyàn fi ọwọ́ lu obìnrin. Mò ń rọ̀ wá gbogbo àwa ọkùnrin àtàwọn ọmọ wa wọ́n bá ń ṣègbéyàwó wọ́n má dàrú ẹ̀ ní àṣà mọ́ láti máa fi ọwọ́ na obìnrin nǹkan burúkú ni kò dáa èèwọ̀ dẹ̀ ni nílẹ̀ Yorùbá torí tó bá na ìyàwó rẹ lójú àwọn ọmọ rẹ ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́kọ́ ń bẹ̀ tí wọ́n bá fẹ́ kọ́ mọ́ ṣàánú òun náà gbọ́dọ̀ tọ́jú màmá wọn. Ìfẹ́ tó bá rí tí ọkùnrin àti obìnrin fi ń lò láàrin ara wọn ìfẹ́ ló máa ran àwọn ọmọ táwọn náà fi ní ojú àánú àwọn òbí wọn tí kò ní sí pé bóyá ìyá ń kọ́ ọmọ sí bàbá. Kábíyèsí o kábíyèsí mo dúpẹ́ gidi. Bàtà mi sọ. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Kábíyèsí alápòmù ti àpòmù gbogbogbò ó ní àpòmù gan ó tàn kálé ó tàn kágboro ó tàn káàkiri mo kí yan kábíyèsí. If you're just joining us, we have simple house rule. Ensure that you are muted, and when you want to talk, kindly indicate, raise your hand, or click that. Is it smiley?
So I can see that, and then I'll invite you on. Ẹ jẹ́ ká lọ sí Abẹ́òkúta. Kábíyèsí Àgùrà ti Gbàgùrà, àwọn náà wà pẹ̀lú wa lóòrọ̀ yìí. Ẹ jẹ́ kí Kábíyèsí His Royal Majesty Ọba Sabro Babájídé Ìṣọ̀lá. Kábíyèsí Apòmù, wọ́n ní àṣà wa tó dàbí ẹni pé ó ti fẹ́ sọnù, ìṣe wa tó dàbí ẹni pé àṣà òyìnbó ó ti mú púpọ̀. Àwọn ìbéèrè ṣì máa jẹyọ, àmọ́ ojú wo lẹ́yìn fi wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ Kábíyèsí? Ṣé mo dúpẹ́, ẹ káàárọ̀ o, gbogbo yín o, alàkẹ́ ní o, ojú òní ti wá o, ẹ ṣé mo dúpẹ́. Nǹkan tèmi rò sí nǹkan tó wà nílẹ̀ yìí ni pé gbogbo wa játijàti tó wà láyé ń sìn yìí kò síbẹ̀ láyé àtijọ́. Even for the mode of dressing kò síbẹ̀ rárá láyé àtijọ́. Láyé àtijọ́ bá láyélúwà ṣe sọ, ọba ló láṣẹ, ọba ló ní gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Láyé sí tó bá gọ́ bá tẹ̀sọ́ pé òun ṣèdájọ́ kan tí ò dáa, ìjọba gan lè gbé. Meanwhile, ìjọba dẹ̀kọ́ ló máa rí grassroots. Ìjọba tó wà l'Ábùjá kọ́ ló bá mọ̀ nǹkan tó ṣe l'Ábẹ́òkúta, wọ́n máa ti wà sọ Gbàgùrà, wọ́n máa ti wà sọ Lákì, tó l'Ábùjá lọ́run náà wà. But àwa bí tó jọ àtọ́ ogun ẹ̀ ń bì la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àmọ́ pa àwọn èèyàn kan oníwà burúkú ni wọ́n, oníjàgídíjàgan ni wọ́n. Bàtẹ́ pé ẹnìkan sọ fún ẹ pé tóun bá bá sùn ṣégbé nìyẹn kò sí nǹkan tó ṣẹlẹ̀, òun mọ̀yàn lókè. Bẹ́ẹ̀ dẹ̀ ló sọ, ó mọ̀yàn lókè ní tòótọ́, ó lè mú jẹ. Bọ̀tọ́ ẹ pé láyé àtijọ́ tó bá dán gbogbo ló máa dájọ́, gbogbo àwọn olóyè máa dán, gbogbo ìdílé lójú máa lójú tì. Òwe ń gbà yẹn pé remember the son of who you are. It's no more like that. Nobody cares about the background anymore. Nobody cares about the family anymore. They all do things the way they like. Wọ́n láyé àtijọ́ ò tó bẹ́ẹ̀ tó gbogbo ní pápátá ló dójú tì. Àwọn ará ìdílé àwọn ará ẹbí ọ̀dẹ̀ nígbà fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kó lọ fi pa bóbìnrin sùn. Ṣóbìnrin náà ló wá wọ́n tó yẹn ni. Nǹkan tó máa ń dùn mí jù lọ́kàn ni pé tí máa ń rẹ́ni tó kó fún bóbìnrin sùn, máa ń pé we should feel sorry for him. Ó yẹ ká ṣàkánù wa máa ṣe ni, káànú ẹ̀ máa ṣe wá, pé ká rúkọ tó rà kókó ká mọ̀ pé wèrè ni. Ó ń ṣe èrè ní tí ò bá ṣe èrè, kò sí nǹkan tó máa mú látọ̀ bá ọmọ kékeré sùn, lọ bọ́ ọmọ ẹ̀ sùn, lọ bá ìyàwó níyàwó sùn, gbogbo ìṣẹ̀pọ̀ tó ń bí ti pé ó fipá lò, kó fipá bá sùn. Ìfún ọkùnrin náà wọ́n rè bọ́ ọkùnrin through the canal. Kọkùnrin máa fọkùnrin ẹgbẹ́ ẹ̀ kó máa bá sùn pátípátá. Mi rò pé ó yẹ ká máa ṣàánú wa, ká máa rò pé wù ní wọn ni. But it's so unfortunate. Ọmọ tó bá sùn yẹn ojú àmà tí kò ní lè sọ̀rọ̀. Torí pé wọ́n ti fojú wò pé bí ó ní ṣekúṣe ni, àbí èèyàn burúkú ni, àbí ó ní ìranu ni. Tó bá ti wá lọ sọ́dọ̀ ọlọ́pàá ńkọ́, kó tó bọ́m̀bẹ̀, kó tó ọlọ́pàá ní kó wọ́n á tún máa fojú wò. Bẹ́ẹ̀ tó wá kọ́ dìbò àwọn kọ̀wé látòkè délẹ̀ báyìí bẹ́ẹ̀ pé ìwọ ní dọ̀tí, aṣẹ́wó, oníranu, ojú àfiwó nìyẹn. Ìyẹn gò ní fẹ́ kó lè sọ̀rọ̀. Gò ní fẹ́ kó lè la àwọn lọ́dọ̀ ọlọ́pàá pé báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀, ojú àmà tì. So ìyẹn gan lásán kò jẹ́ kó sọ ká láwọn tó ń ṣẹlẹ̀ sí wọn làwọn ń sọ̀rọ̀ ni. Kó dẹ̀ máa mú ẹni tó ṣe, kó yẹ kó máa ṣèdájọ́ fún under 1 week 2 weeks kan parí ẹjọ́ yẹn. Ṣùgbọ́n rọ́ a year 2 years the case is still lingering. So gbogbo orúwà jákujáku yẹn nítorí ẹni tó ń ṣẹlẹ̀ sí gan kò ní lè sọ̀rọ̀. Torí tó bá lọ sọ̀rọ̀ ọlọ́pàá bí ìgbà tó máa fi máa ṣe ẹ̀yẹ ni. And he's supposed to talk quick. Ó ti sọ̀rọ̀ ká tẹ̀lé mọ́ orú ẹni yẹn kó ìṣèdájọ́ yẹn láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì. Ìjọba máa jẹ́ kíákíá. Ọ̀tá wò pé olówó lọ́wọ́ kò sí kan tó máa ṣẹlẹ̀, ó ṣàṣegbé. That is the truth, that's the bottom line. Ọ̀la àtijọ́ kò sí irú ẹ̀. Ẹbí olóòtú ẹ máa ṣe sí tí ìjọba tó bàbá tètè dé lóhùn àwọn abí ẹ máa ṣe wọ́n kún ẹ ní nǹkan. Jẹ́ pé gan òǹdọ́rọ̀ ẹ̀ wò gbogbo àwọn pálapàla jẹgẹjẹgẹ tó wà láyé sí kò sí ọ̀la àtijọ́. But then you can't really blame us now. Mi ò lọ bá fẹ́ ṣe. Torí kọ̀ọ̀kan gangan tó bá ṣì wà wò. O gómìnà lásán ayọ̀. So kí lè fẹ́ kí wọ́n ṣe? Then àwọn ọmọ wa náà, they should try and respect themselves. Tẹ́ bá lọ títí tẹ́ bá dé bọ́ọ̀lù lómi ṣe múra. Kábíyèsí, ojú yín kálẹ̀ ó kákò. Tá a bá sọ wípé nítorí ìjọba kò ró àwọn kábíyèsí lágbára tó nítorí àwọn ni wọ́n gbọ́pá àṣẹ láwọn kábíyèsí lọ́wọ́. Tá ní àbá sá
pọ̀ nígbà tó jẹ́ pé ẹ̀yin náà ni ẹnu yín kálù tẹ ojú yín kálé tó kákó. My dear brother and bros, Elédùmarè la máa sátọ̀. Ìwọ náà mọ̀. You know what I'm talking about. Elédùmarè la máa sátọ̀. Although things are improving these days, to be honest with you, Elédùmarè la máa sátọ̀ jù. Tàbádẹ́ ní ká fílẹ̀ sọ wọn ọba ìlú àbáwọn aláṣẹ kan ṣe bọ́yẹ kó ṣe wà náà bọ̀ tó bẹ́ẹ̀ sọ pé òun ti ọkọ̀ mọ́ túbú sí ipò tó bẹ́ẹ̀. Tàbádẹ́ ní kó fi àjẹ́ traditionally kóòtù nìkan lórí lọ. Tó bá lo traditional medicine pé ó ní káwọn ògbóni àbáwọn aláwọ̀ kan dì pẹ̀lẹ́ nìyẹn. Àwọn ayé àtúpàdé pé kí ló dẹ̀ dé ayé ti lajú jù báyẹn lọ. So the only place you can go, you can get redress is court. Ilé ẹjọ́ nìkan ni. Àbí bẹ́ẹ̀ kọ́ Ambrose. Àbí ṣé lè wá sí àti kan yanjú ẹ̀ fún. A lọ sí gbọ̀rọ̀ mi rò. Ó máa drag náà ni. Ó máa drag ni. Ẹni ẹgbẹ́ àti ẹ tó mọ̀yàn àṣegbé ló ṣe yẹn. Irú àjàtì tó wà láyé sí kò sílẹ̀ pé ọkọ náà ìyàwó náà kọ̀ọ̀kan kò tẹ́ kó rí àkótó ṣe láyé àtijọ́ tó yẹ pé láyé àtijọ́ rárá. Láyé sí tọkọ bá ṣe kan tó bíyàwó ló ti àwọn fi pé òun dẹ̀ ṣe kíní kan kí ló bá àwọn sọ kí ló ń ṣe fóun yìí a lọ sí women affairs commission ṣé wọ́n gbọ́ women affairs commission rí ni women affairs ló wà náà ìbàjẹ́ pé ìyàwó yẹn ló na ọkọ ńlé kò tó bẹ́ẹ̀ kò sí women affairs tó máa lọ fẹjọ́ máa lọ gbàrò wọn a máa fi ṣe é ní bọ̀ women affairs gbàgbára wà lọ́wọ́ àwọn obìnrin àfi táwọn obìnrin bá fẹ́ jẹ́wọ́ pé gbàgbára wà lọ́wọ́ àwọn. Mo rántí pé bàbá mi ó sọ story kan fún mi tí bàbá sọ fún olóbìnrin kan wà ládùúgbò àwọn ó burú kó máa ń nà ọkùnrin tó bá táwọn yẹn bá kí ló ń bẹ́ẹ̀ báyìí tó bá sọ tó gbọ́n bá sọ gbàtọ́ kọ́ bá fẹ́ sọ tó àwùjọ ọ̀kẹ́ báyìí níṣẹ́ pé máa dákẹ́ á ní kí ló ṣe ìwọ náà fẹ́ sọ̀rọ̀ ká ọkùnrin gan kò lè sí nǹkan tó kò sọ pé òótọ́ pé òun ìyàwó yẹn ní ọkọ ní ìyàwó ó wá ká gẹ́gẹ́ lára títí ó wá pé ọkọ yẹn ó sọ fún ó ní wá níjọ́ tó wá di pé ṣe báyẹn tí ó bá délé lè ní kó má ṣe nǹkan tó tó nǹkan kò ní ìyá kíní kan ìyá Májídá ó ṣe bí abọ́yẹn síbẹ̀ kíní ó ní kílómì kíní kan kó tó sọ kíní kan ó ní kó gbá lẹ́sẹ̀ lójú kó tó sọ kó tó lẹ́sẹ̀ lójú kejì ìgbà tó kọ̀ délé tí àwọn èèyàn tó ṣe gbẹgbẹgbẹ tí ò tó nǹkan tí ó jẹ́ pé òun lọ lórí tẹ́lẹ̀ ó fẹ́ ṣe gbẹ̀gàrà sí ọkọ ẹ̀ ó gbá lẹ́sẹ̀ lójú ẹni gbìyì ojú mi ó tún gbá ní kejì gbìyì ojú mi ó ṣe ní ìrẹ́ ìwọlẹ̀ tó sunkún ó bá tú rẹ̀ sí ó bá tú ní sójú lójú ó bá fi blọọkì sí ó bá ṣe ojú yẹn wá ti gbẹ̀ lọ ó yẹn sọpọ̀ yẹn nígbà tó máa kóṣù kan sóṣù méjì bàbá mi rí pé ìyàwó kíkó mọ́ wá bèrè kí ló fa àrífín àti tí bàbá mi kí ọkọ ṣe lẹ́yìn tó ṣe tó bọ́ sí dára tán ó sọ fún ìyàwó ẹ̀ pé bàbá ọ̀hún ṣe rí so you just need to be careful. Kábíyèsí dúpẹ́ gidigidi lọ́wọ́ yín kábíyèsí láti Àgbàgbùrà adúpẹ́ gidigidi àwọn èèyàn wa àwọn náà ti ń darapọ̀ mọ́ wa báyìí they will have one or two questions on the discussion so far. We've talked about westernization, the role of government, or how government has eroded the authorities of the traditional institutions and all of that, and what we should be doing about that. You've also brought in the issue of human rights and the slow process of getting justice. This is an initiative of Women FM 91.7 in collaboration with RAPA and proudly supported by MacArthur Foundation. Àwọn yẹn tí wọ́n darapọ̀ mọ́ wa báyìí àwọn kábíyèsí méjèèjì alákòómúchapòmù àti Àgbàgbùrà ni wọ́n ti bá a sọ̀rọ̀ yẹn. Àwọn fẹ́ kí ẹ̀yin náà ní ẹ̀dásẹ̀ tí gbọ́n tí àwọn kábíyèsí méjèèjì sọ kí a lè mọ̀. Mobọ́lájí Ìgè, unmute yourself. Mo kí gbogbo kábíyèsí tẹ́ wà lórí ìjókòó. Mo kí gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa tájọjọ wà lórí ètò ìjíròrò yìí. Adápẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Nǹkan tí mo fẹ́ sọ tàbí bóyá kí n pè ní ìbéèrè. Gẹ́gẹ́ bí ẹ̀yin ọba aláyé tó ṣe jẹ́ pé ẹ tún mọ́ àwọn aráàlú púpọ̀ ju àwọn ìjọba lọ. Mo fẹ́ bèèrè pé ṣé
ẹ ní agbára kan tàbí influence kan tó jẹ́ pé tẹ́ lè lò láti lọ sí àwọn local government tó wà ní ibi agbègbè yín láti lè jẹ́ kí wọ́n ṣe nǹkan kan bí nǹkan tí mo ń rò lọ́kàn. Nǹkan yẹn tí mo fẹ́ sọ ní wípé tí mo fẹ́ kí influence mo fẹ́ kẹ́ lò yẹn ni wípé ní àwọn police stations tó wà ní agbègbè kọ̀ọ̀kan yípe ṣé ó ṣeé ṣe lè lo influence yín yípe ní from Ministry of Women Affairs Commission yípe kí ní gbogbo police station kọ̀ọ̀kan kí àwọn Women Affairs Commission kí wọ́n ní representative ní àwọn police station kọ̀ọ̀kan tó jẹ́ pé tí irú ìṣẹ̀lẹ̀ bí ìfipábánilòpọ̀ tó bá ṣẹlẹ̀ tí wọ́n bá ti ń dé police station department kan ti máa wà ń bẹ̀ fún àwọn rape victim yìí tó jẹ́ pé lòmíì tó rí gẹ́gẹ́ bẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan pé tẹ́lòmíì tó bá jẹ́ victim tó bá lọ sí police station àwọn ọlọ́pàá máa wò pé ó ní dọ̀tí nǹkan kan báyẹn pé ṣùgbọ́n tí wọ́n bá lè organize ẹ bá lè lo influence gẹ́gẹ́ bí ipò yín láàrin ìlú láti jẹ́ kí àwọn ìjọba mọ̀ pé ní gbogbo police station kọ̀ọ̀kan ní local government kọ̀ọ̀kan tí àwọn representative of Women Affairs Commission tí wọ́n bá wà ń bẹ̀ tó jẹ́ pé tí gbogbo rape victim bá ti ń débẹ̀ yẹn ibẹ̀ ni wọ́n máa lọ ojú òní tì wọ́n láti lè sọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe lè lo influence yẹn. a fẹ́ kí a máa ṣe question wa yẹn àbí ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ ká máa ṣe pápápá kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń lò rẹ̀ fẹ́ àṣọ. Ọba Káyọ̀dé Adélẹ́kọ̀ Alápòmù kábíyèsí o ẹ bá mi fèsì ipa wo ni ẹ lè kó agbára wo lẹ ní ẹ bá mi unmute ara Pels kindly unmute kábíyèsí. Kábíyèsí àgbọ̀yìn máìkì yín ó wà muted ẹ bá mute microphone yẹn ká lè gbọ́ yín. ẹ ti ń gbọ́ mi sí. Bẹ́ẹ̀ ni kábíyèsí. ok mo ní ìbéèrè tó dáa lárábìnrin yẹn béèrè ìlú ìṣẹ̀ǹbáyé ni Àpòmù àwọn èèyàn dẹ̀ mọ ipò Alápòmù ní ìlú àwọn èèyàn máa ń gbé ẹjọ́ wá sí ààfin ju kán gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá lọ torí wọ́n mọ̀ pé àṣẹ wà ń bẹ̀ wọ́n dẹ̀ mọ̀ pé ìdájọ́ òdodo ló máa jáde láti ààfin so irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ẹni tí wọ́n bá gbé ẹjọ́ ẹ̀ wá ó mọ̀ pé òun ti ṣẹ̀sín torí pé ọ̀wọ̀ tí wọ́n fún ọba àti agbára tó wà ní ààfin òkè ṣe bí tí wọ́n ti ń búra èké tàbí tí wọ́n ti ń parọ́ torí pé tí wọ́n bá sọ ń bẹ̀ kíákíá lèèyàn máa rí èsì ẹ̀ tí wọ́n bá gbé ẹrú ẹjọ́ ẹ̀ wá àwa máa dá bá ṣe rí ẹni tí àjọ̀rọ̀ náà bá ṣí lé lórí á jẹ́wọ́ á bẹ̀bẹ̀ torí ó mọ̀ pé tóun ò bá jẹ́wọ́ àwọn alálẹ̀ wọn á dá síríà fún ṣùgbọ́n ó jẹ́wọ́ kò jẹ́wọ́ wọ́n ti gbé ẹjọ́ ẹ̀ wá sí ààfin wọ́n ti gbẹ́jọ́ ẹ̀ wá sí ìlú nìyẹn so ó máa di ẹni tí ò ní lè rìn nínú ìlú mọ́ á wá kó ẹrẹ̀ bá àwọn ẹbí ẹ̀. Ìdàkejì béèrè tóbìnrin yẹn béèrè ni pé ṣé agbára wà tó bá lè ṣe débi pé ní police station tó máa fi àwọn obìnrin síbẹ̀ tó máa represent Women Affairs Commission. Èmi ò rò bí ọba ní nǹkan kan ṣe lórí ìyẹn ìjọba ló ní nǹkan ṣe láti fi staff wọn láti Women Affairs police station ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ tá a bá fẹ́ dojúkọ ìpèníjà ọ̀rọ̀ tá à ń sọ nípa èyí mo rò bí nǹkan méjì níjọba lè ṣe wọ́n lè create special court to try offenders that will make justice speedy tí ò ní sí delay because justice delay is justice denied. So victims tí ó bá lọ report police station ọdún kan ọdún méjì ọdún mẹ́ta tí ò sí jìyà ẹni tó ṣẹ̀ṣẹ̀ yẹn ó lè sá lọ olómi tún lè ṣerú ẹ̀ so tó bá create special court ìyẹn lè sọfẹ̀ tàbí kí NGO wà tó máa monitor any gender based violence related cases ní police station
torí gbogbo ẹ̀jú lọ́hún tá à ń wò ni pé báwo ni ẹni tó bá ṣerú ẹ̀ṣẹ̀ yìí báwo ló ṣe máa rí ìjìyà tó tọ́ àti tó yẹ torí kàn rí ìjìyà tó tọ́ àti tó yẹ òun ló máa dẹ́kun bàbàjẹ́ yìí láwùjọ wa. Màmá Ojúọlá pé ojú rí ẹ bá mi unmute mic yín kí a gbóhùn yín. Ẹ káàsán o kábíyèsí akínyìn ẹ kú jókòó ẹ kó wa jẹ̀pẹ́ o ẹ pẹ́ fún wa o adé á pẹ́ lórí o àṣẹ á dẹ̀ pẹ́ lẹ́nu. Nǹkan tó máa ń dùn mí ni pé kò sí bí wàhálà ìṣe máa ń ṣẹlẹ̀ obìnrin àtàwọn ọmọ ló máa ń jìyà wàhálà wọ̀nyí púpọ̀ jù. Tó bá jẹ́ ìlú òyìnbó ní bíbáyìí tí ọkùnrin bá na ìyàwó tó nà tán rí àpá ọwọ́ yẹn ní ara ẹ̀ àbí tó na ọmọ gan tán rí àpá yẹn ní ara ẹ̀ bó jọ̀sán ni bó jálẹ́ ni ọlọ́pàá ní right láti mú ọkùnrin yẹn kúrò nílé yẹn. Tẹ́ bá rí ọkùnrin tó bá wà nílùú yìí tó jẹ́ bíná bí sí tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ ní ilé kò ní gbọ́wọ́ sókè láti na ọmọ nílùú yìí àbí láti na ìyàwó ẹ̀ because ó ti mọ ẹ̀ṣẹ̀ tó tọ́ sí òun. Ṣùgbọ́n ṣá ní Nàìjíríà ọkùnrin míì máa sọ pé àwọn bíyàwó yẹn bẹ́ẹ̀ nǹkan tó ń bá sọ ní abẹ́gẹ́ kò sẹ́ni tí ò ṣá ìgbà tókùnrin tó ń fẹ́ ọmọbìnrin ó jẹ́ ó kàwé o àbí kò kàwé o ó ṣàní bọ́n ṣe ń jọ ṣe kì í ṣe pé ó fọ létí kó tó di pé ó fẹ́. Ṣùgbọ́n ṣá láyé òde òní ó wá di pé nǹkan tó yẹ pé obìnrin ò já mọ́ nǹkan kan mọ́ ọmọdé ò já mọ́ nǹkan kan mọ́ àgàgà ọmọbìnrin kéékèèké ìbọn ṣe ń lò wọ́n ẹlòmíì á ní ọmọ ńkùn ni ọmọ ẹbí ò ní ẹjọ́ kábíyèsí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń pààrọ̀ ọmọ ọ̀dọ̀ lóṣù mẹ́ta lóṣù mẹ́fà ni ní Nàìjíríà tó lè rán ọmọ ọ̀dọ̀ wọn gan ní skul pé wọ́n òkè à ń sanwó fún ẹ wá lọ kọ́ṣẹ́ má máa jókòó sílé wá lọ sí skul. Àwọn irú èèyàn bẹ́ẹ̀ yẹn àwọn kan máa ń sọ náà ní ìgboro ń bẹ̀ bóyá ẹ̀yin kábíyèsí Ọlọ́run tún fún yín ní agbára sí láti lè máa ṣe àwọn tó máa ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ láàrin ìgboro kọ́ máa wẹ lòmíì bó ṣe máa ń lo ọmọ ọ̀dọ̀ àbí bó ṣe ń ṣe ìyàwó àbí bó ṣe ń ṣe ọmọ tó ń bá wọn gbé kírú ìwà burúkú wọn kó lè kúrò nílẹ̀ dẹ́ńkọ́ dẹ̀ lè rí i pé gbogbo èèyàn ló ní iṣẹ́ tó ń ṣe àbí tó ń kàwé Ọlọ́run á fún yín ṣe sà then ẹ̀tọ́ tó bá yẹ kán lè máa ṣe ìdájọ́ ní kíákíá kó má ní sí pé ìrẹ̀wẹ̀sì dé bá wọn. ẹ ṣe pọ̀ mà ẹ ká máa ṣe ní pápápá àtẹ̀jíṣẹ́ kan ń wọlé níbí yìí máa fẹ́ kí kábíyèsí àgùrà kí wọ́n bá wa gbé yẹn wò. Wọ́n ní Judith Phillips pé èdè òyìnbó ni wọ́n kọ́ ni I'm enjoying this. I think powers should be devolved more to the local to traditional rulers at the local level and crime should be reported to them. Nítorí gẹ́gẹ́ bí kábíyèsí alápòmùṣe sọ lẹ́ẹ̀kan wọ́n ní ìdájọ́ wà láàfin èmi náà mọ̀ pé láyé ìgbà kan tó bá mẹ́jẹ èèyàn lọ sí bó jẹ́ ilé ògbóni lásán ni wọ́n mẹ́jọ wá òun tó mọ̀ pé òun rògbò ká má ṣẹ̀wá sọ pé wọ́n á mú dọ́dọ̀ kábíyèsí wọ́n ní agbọ́dọ̀ túbọ̀ ro yín lágbára at the local level àgbàgbọ́dá ẹ bá a dá sí yẹn. mo gbà pẹ̀lú aláìlú àkọ́tọ̀ sọ yẹn ó yẹ kán rówó gbára gan ni ǹjẹ́ yìí mọ̀ pé ordinary local government chairman can suspend another fún pé a suspended local government chairman tí ó kàwé tó most of the ọba these days are suspended before even the federal state government sọ kó tó sọ kankan. Can you believe that? So ọba ọ̀nà bí dá nísìnyí kó sọ pé òun ní ẹ̀wọ̀n ó ti ẹnìkan mọ́lé for just 2-3 hours kẹ́nìkan lọ report unlawful detention náà máa pè. So that's it. Àfi tó ń bá dìsá tá a fẹ́ jókòó kájọ sọ kánjọ ṣe dáadáa o. Tó ráwọn ọba wọn kì í dá decide. They all have their ìjòyè. Ọba dẹ̀ lórúkọ tó ń protect kí ọ̀tẹ̀ tó dórí oyè kó tó jọba. Ọ̀nà ìjẹyàn gidi ọ̀nà ìjọmọ rẹ̀ tó ní bẹ̀rù Ọlọ́run, which is the most important thing. You must fear God. Whatever you do in this life, you must fear God. Wàá fi ìdájọ́ Ọlọ́run, wàá fi bẹ̀rù Ọlọ́run máa ṣe gbogbo tó ń ṣe. If not, wàá máa ṣiṣẹ́ ni. Àní tí madam dẹ̀ ń sọ nípa ọ̀rọ̀ pé wọ́n ná ìyàwó, wọ́n ná ọmọ, wọ́n ṣe kíní kan. Nǹkan tó fi rí bẹ́ẹ̀ lóyìnbó nìyẹn o, tí divorce fi ń pọ̀. Women don't respect their husband there at all. I'm highly educated.
I don't live there, I live in Nigeria, but I know women. Mommy, you know, mo ko táwọn ìyàwó ń ṣe, táwọn obìnrin ń ṣe. Ẹnu obìnrin mi lásán, ó lè jẹ́ kó pa. Mo ra àbúrò mi kan lórí kíni ẹ̀sìn Tóyìn Agẹ́, Tóyìn Mrs. Falori. I can see her, she's around. Ó online. Ó ló rẹ́rìn. Ó tọ́ ni ó mọ̀ ọ́tọ̀ obìnrin orí ọ̀tí mo jẹ́. I'm a very patient person. But obìnrin máa ń sún ọkàn bí. Gbogbo akọni èèyàn gidi o. Ẹran púpọ̀ láàrin àwọn ọkùnrin gan. Kábíyèsí nítorí àwọn obìnrin tó ń gbọ́ wa wọ́n á wò pé ó dàbí pé àṣà wa àti ẹ̀sìn wa ó yàtọ̀ sí tọ̀hún yẹn. Ó yàtọ̀ sí tọ̀hún ṣùgbọ́n ó dàbí pé ó túbọ̀ fáwa ọkùnrin láti máa wò pé aláṣẹ lórí wọn a sì ń sọ wọ́n dẹrú àwa ń sọ wọ́n di bẹ̀m̀bẹ́ aládìsá. Ìyí tí ó kàwé nìyẹn, ọkùnrin tí ó kàwé nìyẹn, ọkùnrin tó kàwé ní fọkàn ìyàwó ẹ̀. Ṣé mo fún ẹ ní sórí ìyàwó tó lè nọkọ? Ìyàwó tó lè nọkọ wà. Ó wà dáadáa. Ọkùnrin tí ó kàwé tó rí òpè tó yí wèrè ló ń fọkàn ìyàwó ẹ̀ ó sì lọ fẹ́ nà fún. Kò sàtì náà, you don't have to touch her. Ọ̀yún náà sọ lẹ́ẹ̀kan àìmọye ọ̀nà wà tó fi lè ná obìnrin. But obìnrin ní equal rights gbogbo ẹ̀. I don't know. Kọ́lọ́nkọ́ àmọ́ ṣe. Mọ́mí kò easy o, bẹ́ẹ̀ ṣe rò. Àwọn obìnrin tó burú wa o, ọkùnrin tó yàwó rí wà dáadáa o. But whatever you are saying, you don't generalize. Okay, kábíyèsí. Ẹ jẹ́ ká tó fún àwọn èèyàn ní àǹfààní láti bá wa dá sí. Alàgbà Technospark láríbí mi ò morúkọ yín àbọ̀ Technospark. Ẹ bá wa rìn mí mo rí pé tí ń náwó láti ẹ̀kan. Alàgbà Káyọ̀dé máa wá sọ́dọ̀ yín láìpẹ́ yìí. Ẹ jẹ́ ká fi kọ́ dá Technospark náà. Yes, Kúnlé Olúwùsì lórúkọ mi. Okay. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí fún gbogbo nǹkan tó ti ń bá wa sọ látàárọ̀. Èmi náà gbà pẹ̀lú wọn. Èmi wá wòye pé àwọn ètò ìṣèjọba tó wà lórílẹ̀-èdè lákòókò yìí kò fún wọn láṣẹ láti lè fìyà jẹni bíi táyé àtijọ́. Ṣùgbọ́n àwọn kábíyèsí wa wọ́n lè ṣe nǹkan kan. Nǹkan tí wọ́n lè ṣe ni pé kán ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá à ń pè ní sẹ́mínà lóòrèkóòrè kán máa kọ́ àwọn ọkùnrin nílẹ̀ Yorùbá àtàwọn obìnrin àtọmọdé báwo ni àṣà wa ṣe lè máa ní ìlọsíwájú sí. Tó bá ń ṣe eléyìí á fún àwọn ènìyàn lẹ́kọ̀ọ́. Bí tó bá ti ń ṣèdánilẹ́kọ̀ọ́ yìí ẹ̀rọ móhùnmáwòrán oríṣiríṣi gbogbo ẹ̀ ló ti wà, gbogbo ayé ló máa rí. Lẹ́yìn eléyìí tó bá wá rí i pé ẹnìkan wà tó ṣèwà ibi láwùjọ, kábíyèsí láṣẹ láti farú ẹni bẹ́ẹ̀ lé ọlọ́pàá lọ́wọ́. Ọlọ́pàá á tètè fìyà jẹrú ẹni bẹ́ẹ̀ ní kíákíá. Tí gẹ́gẹ́ bí nǹkan tí kábíyèsí ṣe sọ lẹ́ẹ̀kan tó yẹ pé kí ìyà jíjẹ ìkóyá fáfá ilé àdáwọ́ ibi dúró láwùjọ wa. A dúpẹ́. Alright, ẹ ṣeun. Àwọn messages méjì kan wọlé quickly. Charles Ọ̀kánláwọn, alàgbà Charles Ọ̀kánláwọn, wọ́n ní kábíyèsí ó dàbí ẹni pé kábíyèsí àgbàrá ti gbàgbòrà, kábíyèsí o àtòyìn dálẹ́bi o. Wọ́n ní that your submission is overgeneralization and it is like male chauvinism. Pé à ń túbọ̀ ń rọ àwọn ọkùnrin lágbára láti máa jẹ gàba lórí àwọn obìnrin ní tí ẹ sọ yẹn. Dr. Raji, my mother used to tell me something. If you see a man treat his wife as a queen, he must have been brought up by a queen. I want to suggest that working on the mindset of our children right from primary school, if need be, should be included in their syllabus. Okay. Màá fẹ́ káwọn kábíyèsí máa bá a fọkàn balọ̀ máa ṣe ń balẹ̀ máa padà sọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí n pé Alàgbà Akínbọ́adé Ṣàráfà. Mo rí pé bàbá ti ń fẹ́ wọ́n ti ń nawọ́ láti ẹ̀ẹ̀kan. Alàgbà Káyọ̀dé máa wá sọ́dọ̀ yín. Ẹ bá mi unmute, sir. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn orí adé méjèèjì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ. Kò wọ́pọ̀ nínú ayé tí a ti lè rí obìnrin. Submission. Ṣùgbọ́n Ọlọ́run ló ń fún wa ní aya tiwa. Nípa àdé eléyìí, ìdálù níṣèlú. Àwọn tí wọ́n ń gbé ní òkè òkun, ìṣesí wọn yàtọ̀ sí àwa tí a jẹ́ abínibí tá à ń bẹ nílé. Nípa àdé eléyìí, èmi kàn rọ̀ wá pé orúkọ ó jàjò fún ọmọ Yorùbá. Kò sí ìjẹgàba fún obìnrin lórí ọkọ rẹ̀. Nípa àdé eléyìí, tá a bá ti gbà wípé Ọlọ́run tó dá wa ó fi ọkọ ṣe adé fún abo. Total submission ló yẹ. Okay, ẹ ṣeun alàgbà.
ṣùgbọ́n nínú àwọn òwe mímọ́ wa náà ó ní kí ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Jésù ṣe fẹ́ràn ìjọ, àbí? Alàgbà Káyọ̀dé, mo rí pé tí ń nawọ́ láti ẹ̀ẹ̀kan. Àwọn obìnrin ẹ̀rí wọ́n ṣe ń mirí sáwọn àwọn ọ̀rọ̀ yín yẹn, inú wọn ò fẹ́ dùn sí o, ṣùgbọ́n àá fáwọn náà láǹfààní láti sọ. Alàgbà Káyọ̀dé, please unmute. Alàgbà Adéwálé Oyèbánjí, mò ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ ṣé púpọ̀. Mo kí àwọn kábíyèsí wa méjèèjì, Alápòmù àti Àgùrà. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Issue tí à ń discuss ní ọ̀sán yìí, issue tó wà very very important sí society at large ni, because any violence that we see in the larger society is a product of what has been brought or carried over from home. Èmi ṣe àwọn ìwádìí ìjìnlẹ̀ kan lórí àwọn nǹkan tí ó máa ń fa gender-based violence, and it has to do mostly with what people call incompatibility in marriages. Àwọn akẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ kan sọ nǹkan kan wípé tí ẹ bá rí ọkùnrin àti obìnrin tí wọ́n bàlágà láti fẹ́ ìyàwó or láti fẹ́ ọkọ, kí ni ó máa ń draw wọn sí ara wọn? One of the theories to explain ẹ̀ náà ń pè ní parental image theory. Parental image theory. Tí ìdílé yẹn bá tò, tí bàbá jẹ́ bàbá tí ó dára, tí ó ń tọ́jú ìyàwó ẹ̀ dáradára, tí ó bá ní ọmọ obìnrin kékeré tó bá bàlágà tó tó àkókò láti marry, parental image theory ó sọ fún wa wípé irú ẹni bẹ́ẹ̀, ọ̀rú ọmọ bẹ́ẹ̀ ó máa wá ẹni tí ó ní ìwà bàbá ẹ̀ láti fẹ́. So anybody tó bá máa appeal sí, ó máa jẹ́ anybody tó rí tó gbá ẹni yìí ó dẹ̀ mú wà bàbá mi o. So like many people have been contributing. Charity begins at home. Àwa bàbá àti ìyá a ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe lórí àwọn ọmọ wa. Although in modern society we talk about human rights, gender equality, but culture are not the same with the culture in America and the Western world, and we need to appreciate that as well. Although we are equal in the relationship, but Ọlọ́run fi ọkùnrin ṣe adé orí obìnrin ni, and àwọn obìnrin náà dẹ̀ gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ pé adé orí mi ni ẹni yìí. It is very very important that as parents we guide our children very well to love their wife and the wife to respect their husband. Thank you very much, sir. All right, parental image theory. Pé ká kọ́ àwọn ọmọ yẹn láti ilé. Ṣùgbọ́n kí ẹ sọ pé lóòótọ́ àṣà wa yàtọ̀ síra. Àmọ́ kí ló dé tí a lè mú àwọn èyí tó dáa nínú àwọn àṣà yẹn lọ́hùn ká lò ó? Nítòótọ́ ọkọ lolórí aya, ṣùgbọ́n tí ọkọ bá ti ń sọ ìyàwó di bẹ̀m̀bẹ̀ aládìsá kábíyèsí ní ẹni torí ẹ̀ bá ti dàrú ní ìṣerú bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ alàgbà Káyọ̀dé tí wọ́n ti ń nawọ́ láti ẹ̀kan. Alàgbà, ẹ bá mi on mute kẹ kágbóhùn yín. Ẹ ṣé púpọ̀, Ọ̀gbẹ́ni Ambrose Somide. Mo kí Ọba Káyọ̀dé Afọlábí Alápòmù tìlú Àpòmù. Mo kí wọn púpọ̀ pé wọ́n wá sí orí ètò yìí. Mo kí Ọba Gbàgùrá náà. Mo dẹ̀ kí arábìnrin wa Tóun. Mo dúpẹ́ púpọ̀ pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ní orí ètò yìí. Àwọn ọba wọ́n gbọ́dọ̀ fúnra wọn ní ọ̀wọ̀. Tí wọ́n bá ní ọ̀wọ̀, gbogbo ìlú ló máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Gbogbo wọn tẹ́ bá bẹ́ẹ̀ tí rí wọn yẹn, wọ́n máa kágbádá sọ́rùn tí ìjọba bá ti ń ṣe nǹkan kékeré kan, ẹ ti rí gbogbo wọn níbẹ̀. Kí lẹ̀ ń wá káàkiri? Ẹ máa dúró sí pálásì yín, ẹ máa dúró síbẹ̀, kẹ máa àdínísà àwọn èèyàn yín. Ẹ lè rí kankan tíjọba máa ṣe fún yín lẹ́yìn kan máa san owó oṣù yín, kò sí nǹkan tó máa ṣe fún yín. Gbogbo nǹkan ẹ ti máa yọjú síbẹ̀ tí wọ́n máa pe nǹkan kan tó fẹ́ ṣe, ẹ̀yin lẹ kọ́kọ́ máa débẹ̀ tẹ́ ti máa gbọ́ pàdé tẹ́ máa ṣe gbogbo ẹ̀.
kò rí báyẹn ní ayé àtijọ́ pátá bàbá wa wà bẹ́ẹ̀ tí ò bá ṣe kán bá ní council of state meeting nìkan náà máa ń lọ wọn lọ sọ́dọ̀ gómìnà kankan wọn lọ sọ́dọ̀ ìpínlẹ̀ èyí náà má máa lọ síbẹ̀ tẹ́ bá ti ní respect lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì lẹ́yìn aráàlú ẹ lè ní palace court tẹ́ẹ̀tì máa dájọ́ àwọn tó máa ń hùwà burúkú wọ́n á dẹ̀ máa respect yín níbẹ̀ then tí táwọn ará ilẹ̀ haúsá tó ń ṣe tí ò fi jẹ́ kí ọ̀rọ̀ bíbánilòpọ̀ pẹ̀lú agbára kó wà níbẹ̀ ni pé àwọn ọmọ wọn ètò máa ń fẹ́yàwó ẹ jẹ́ kó máa rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa nísàlẹ̀ níbà yìí náà ọmọ tó bá ti bàlágà tó bá ti ṣe díẹ̀ tó ti parí ìwé ẹ̀ kó ètè níyàwó ẹ rí i pé ní north kò sí nǹkan báyẹn kò sí níbẹ̀ pé à ń bá ẹrẹ ní lòpọ̀ pẹ̀lú agbára kò sí yẹn níbẹ̀ bàbá ó pọ̀ ńbẹ̀ ó kàn jẹ́ pé kì í ṣe gbogbo ẹ̀ náà ni à ń rí kà nínú ìwé ìròyìn ibi tó tẹ̀ wá pọ̀ jù sí àwọn ọmọ gódógbó ọmọ oṣù mẹ́fà ọmọ oṣù mẹ́ta òun ló wá pọ̀ jù sí ní òkè ọ̀yà lọ́hùn ní àwọn ìwádìí tí a ti ń tójú ti rí lẹ́yìn tá a ti bẹ̀rẹ̀ ìrìnàjò ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ àpérò yìí ń tẹ́tí ti gbọ́ ohun tójú ti rí bàbá tẹ́yìn náà bá gbọ́ àwọn nǹkan míì ẹ ní pé wọ́n yí àwọ̀ yín padà pé ẹ fẹ́ jẹ́ dúdú mọ́. ẹ ṣeun bàbá wọ́n fèsì sí ọ̀dọ̀ mi ọdún sí àfihàn wọn. wọ́n fèsì sí yẹn kábíyèsí alákòmù wọ́n ní àwọn ọba ìpẹ́yìn gan ti dolóṣèlú tán àfi tá a bàtà ara wa jẹ àwọn ọba míì àwọn olóṣèlú ti sọ wọ́n di nǹkan míì wọ́n á kàn dá agbádá sí wọn lọ́rùn nínú campaign gan wọ́n dá agbádá mo ráwọn ọba kan jẹ́ pé wọ́n tó bíi 12 tí wọ́n dá agbádá sí lọ́rùn nígbà tí wọ́n wá ṣe ìpolongo gómìnà màá fi orúkọ bo ìpínlẹ̀ yẹn láṣìírí ọba Káyọ̀dé wọ́n ní kẹ́ ẹ jókòó sáàfin bẹ́ẹ̀ lẹ ṣe lè rí ọ̀wọ̀. ẹni tó béèrè yẹn mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé tí ò bá rí kò lè sọ. Wọ́n ń fi èèyàn tí ò bá tó tán jẹ ọba nílẹ̀ Yorùbá lórí ẹ̀ náà ṣe máa ń sọ pé ó dáa ká tọ́ba tẹ́lẹ̀ kó jẹ ọba. Bí ẹni tó béèrè ṣe sọ gbogbo ọba kọ́ ló rí bẹ́ẹ̀ o gbogbo ọba kọ́ ló rí bẹ́ẹ̀. Àwọn tí wọn lè jókòó sí ààfin wọn tó ń lọ káàkiri bóyá àìnítẹ́lọ́rùn àbí kán má ní nǹkan kankan tó dé orí ipò tó ń dẹ̀ nígbàgbọ́ pé ọba tó fẹ́ lọ jẹ yìí òun ló máa sọ mí dolówó òun ló máa sọ mí di èèyàn. Ṣùgbọ́n àwọn ọba tó jẹ́ pé wọ́n ti kàwé wọ́n ti ṣiṣẹ́ débì kan nígbésí ayé wọn tí wọ́n dẹ̀ ní nǹkan àgbà tó ń bá jẹ ọba kò sí nǹkan tí àwọn kan fẹ́ fi pọ́n wọn lójú tàbí tó máa jẹ́ kó máa lọ káàkiri. Ìyẹn ló fi jẹ́ pé àwọn ìlú míì wà àtọba tẹ́lẹ̀ náà máa ń wá láti jẹ ọba kò ń ṣe gbogbo ọba ló ń gbégbá gbára káàkiri o. Bí ẹni tó sọ ṣe sọ yẹn pé ìjọba àwọn ọba míì wà gan tẹ́ pé wọ́n ti di oníbàárà lọ́wọ́ àwọn ọmọ ìlú nípa kán máa pè wọ́n kán máa tọrọ nǹkan o fẹ́ mọ́tò wá pọmọlú ẹ̀ o nídìí nǹkan kan wá pọmọlú ẹ̀ o fẹ́ lọ ibì kan wá pọmọlú ẹ̀ gbogbo ọba kọ́ ló rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n láti dópin irú wà báyìí kí wọ́n tó fìyàn jọba ó yẹ káwọn àfọbàjẹ kan ṣojúṣe wọn bá àwọn bàbá wa ṣe máa ń ṣe láyé ìgbà yẹn kán rí i pé ẹni yẹn ó níwà ọmọlúàbí. Tí ẹni tí kò lójú òkúrú bá jẹ ọba tí ẹni tó bá ní self esteem tó bá jẹ ọba tí ẹni tí orúkọ ẹ̀ àti orúkọ àwọn ìdílé ẹ̀ bá jọ lójú kò ní ta bàtà sí ara rẹ̀ àtòrí ipò tó jókòó lé. Bí mo ṣe wà lórí àpèrè yìí sìn kò ń ṣe gbàdá ẹ̀ ń sọ ń sẹ̀ máa sọ pé ọba Káyọ̀dé Adéníkà Afọlábí ẹ̀ ń sọ pé Alápòmù tó túmọ̀ sí ni pé gbogbo àwọn bàbá tán ti lo ipò yìí àti èmi náà lẹ́ ń pè yẹn. So ọba tó bá wá ní ìbẹ̀rù kò ní ba ipò náà jẹ́. Ìyẹn ní ìsinsìnyí nǹkan tí wọ́n sọ pé ọba ń tọrọ owó
lórí ti gender violence tí wọ́n sọ yẹn pé nílùú Haúsá kò pọ̀ àtàwọn tó ń sọ pé nílùú òyìnbó ó yàtọ̀. Ohun tó yẹ ká máa sọ̀rọ̀ lórí lẹ́ni tèmi lérò ni pé kí ni ó ń fà á tí gender based violence fi ń pọ̀ sí, then kí ni nǹkan tá a lè ṣe sí láti dẹ́kun ẹ̀. Òun ló jẹ́ tí mo lérò pé ó yẹ ká máa sọ jù ká lè rí nǹkan mú lọ́lé. Kò ń ṣe pé ká máa sọ báyìí tọ̀ ọkọ̀ báyìí. Kí ni tó ń fà á ká dẹ̀ wá nǹkan tá a fi lè dẹ́kun ẹ̀. Tí mo fẹ́ kó jẹ́ kókó nǹkan tá a máa sọ lórí nẹ̀ sódà tàsíkò wa tá à ń lò ń bí kò ní jẹ́ pé nǹkan kan tó bá wà lórí ètò ìrírí nǹkan mú lọ́lé. Ẹ ṣé. Ìjọ Ambrose kí sáré contribute díẹ̀ sí nǹkan tó sọ. Ìgbà tí Aláìlúwà sọ pé wọ́n ní ọba kọ́tọ̀pọ̀ wọn sí function àti dàgbádá ìtọ́pọ̀ wọn sí wọn àti yọ síbẹ̀. We are all under one umbrella Nigeria ní gbájẹ wa o. One of the excuses tó fi yọ ọba Kánò nígbà tó wá function kò kí lọ. Even kò tó sọ̀rọ̀ àsọba, you must consult the government. Government, you can't talk anyhow. Do you realize that? Ṣé máa bẹ́ẹ̀ jẹ́ ká rọrọ̀ wà lọ, jẹ́ ká bẹ́ẹ̀ tó wà lọ. Unmute Ambrose, please. How well publicized is the traditional justice system? Is there a motion of firm or formalized way of ensuring that such system is recognized? Eba mi di sí ọwọ́ kábíyèsí kẹ́lẹ̀ down. Educated Judith Phillips, only how has it come to this that traditional rulers have such little influence in the lives of the people they are ruling? We have lost something and we need to regain that. Odimeji, Damola ni, okay. We now have a situation where you see kings getting up from their seat to greet benefactors rather than the person being the one to prostrate and greet the king in his kingdom. Ẹ má jẹ́ kí a sọ bí tí à ń lọ ní gbogbo àwọn àmúmọ̀ yẹn ń kọ́ là ń lọ. Ohun tá a fẹ́ ká sọ̀rọ̀ lé lórí gbogbo ni pé ìfẹ̀tọ́ ẹni dún ní ìfìyàjẹni ìfipábánilò pàápàá láàrin ọkùnrin sí obìnrin. Ipa wo làwọn kábíyèsí lè kó àti pé kí la lè ṣe sí báwo la ṣe dì í tí ó wá di pé ẹrù ọ̀hún wọ́ bó ṣe wọ́ yìí. Àwọn èèyàn wá ń nawọ́. Yínká Kenny, kindly unmute and make your contribution, please. Mo fẹ́ react sí nǹkan tí the other man tó ń comment sí pé àwọn obìnrin pé wọ́n ń gbọ́ràn sọ́kọ lẹ́nu, he puts a lot of blames on the table of the woman, and that's the cause of the gender-based violence. I want to say that ìgbà tọkùnrin àti obìnrin tó wá bára wọn tó fẹ́ra wọn, àwọn ló ríra wọn ló fẹ́ra wọn, tí iná ò bá dẹ̀ ṣe jẹ́ mọ́. If it gets to a point within them that they feel they cannot cohabit, why not go your separate ways? Ìgbà tó fẹ́ wá fẹ́ mi, ó dọ̀bálẹ̀ ó lóò bẹ̀bẹ̀ fẹ́ mi. O ní pé bàbá mi ò dẹ̀ fi ẹgbà mi lé ẹ lọ́wọ́ níjọ́ tí o máa fẹ́ mi. Bàbá mi ò ní jọ tó bá ti ṣe ẹlẹ́ẹ̀kan báyìí bá mi fún, tó bá ti bú ẹ lẹ́nu bá ń fún lẹ́gba, bá ń fún nípa, bá ń. So my own take is that láàrin ọkùnrin àti obìnrin, yes, we know that there are so many things going on in the environment. People are depressed, people are frustrated, poverty is adding to the issues of marital issues and so many things. So one of our faced by the situation here, and they feel that cohabiting has become a difficulty between them. Instead of going into being a monster or bringing out the monster in yourselves, why can't you go your separate ways? That's my take on this. And thank you very much. Kábíyèsí wọn ti di gbogbo ẹ̀mú bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ ta ni ó tún náwó tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ mọ́ ń wo òjì òkèlè ń bì yìí. Alàgbà Lánrè Arógundádé, kindly unmute and make your contribution. Alàgbà Lánrè Arógundádé. Thank you very much. Mo dúpẹ́ fún ètò yìí, ètò tó ṣe pàtàkì ni. Mo lérò wípé ara nǹkan tí ó yẹ kí àwọn kábíyèsí wa kí wọ́n bá wa yẹ̀wò ni wípé ìgbésẹ̀ wo ni wọ́n lè gbé ní ìlú wọn ní agbègbè wọn pẹ̀lú àwọn lọ́balọ́ba tó kù láti lè máa ṣe
ẹ̀kọ́ fún àwọn ọ̀dọ́ ìlú, ọ̀dọ́ ọkùnrin àti ọ̀dọ́ obìnrin. Nítorí pé eléyìí ṣe pàtàkì bí wọ́n ṣe lè máa bá pé àwọn gbogbo oríṣiríṣi ẹgbẹ́ tó wà ní abẹ́ wọn, ẹgbẹ́ àwọn ìyálọ́jà, ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ìlú, láti lè bá wọn sọ̀rọ̀. Kò ń ṣe pé kákan sọ wípé irú ẹ̀ ò kì í ṣẹlẹ̀ láyé àtijọ́, ṣùgbọ́n a ti mọ̀ pé ó ń ṣẹlẹ̀ nísìnyìí. Ìgbà tó dẹ̀ ti ń ṣẹlẹ̀, kí ni àwọn aláyélúwà wa, àwọn kábíyèsí wa, kí náà lè bá wa ṣe nípa ètò àti máa bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Nítorí pé àwọn ọ̀dọ́ ló ṣe pàtàkì jù nípa ọ̀rọ̀ tí à ń sọ yìí, kí wọ́n lè yí ìwà wọn padà. Kò jẹ́ pé àwọn ọmọbìnrin nìkan, ọ̀dọ́bìnrin nìkan la máa bá sọ̀rọ̀, ẹ ṣe báyìí, má ṣe báyìí. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà, lára nǹkan tí mo rò pé àwọn kábíyèsí wa ìbá tiẹ̀ sọ ni wípé láyé àtijọ́ tá à ń sọ yìí náà, níbi tí àwa dàgbà sí, a rí pé àwọn obìnrin míì wọ́n á ti tó ọmọ ọdún mẹ́rìndínlógún, wọ́n á máa rìn káàkiri, wọ́n lè máa wọ aṣọ sí apá òkè, kò sẹ́ni tó ń lé wọn káàkiri. So a mọ̀ pé nǹkan ti yí padà lóòótọ́, ṣùgbọ́n a mọ̀ pé ipá wà fún wọn láti kó. The point I'm making is that I feel that we should be asking or tasking, the traditional rulers about the role they could play in educating, the younger generation, the young boys and the young girls, especially as they have a number of associations, under them that they can call to provide, enlightenment, and then for them to speak out more regularly against acts like this. But I also have this question. I know. Okay. Thank you. Okay, go ahead with the question. Please. Yes, because I think it was the first Kabiyesi that spoke, Kabiyesi, who was saying that these kind of things used not to happen. Yes, we know, but where we had such incidents in the past, what was the measure that the traditional institution used to take? Because I don't think it's possible to say that it didn't happen at all. Ṣùgbọ́n láyé àtijọ́, àwọn nǹkan méjì tó ṣẹlẹ̀ yẹn, ipa wo ni àwọn traditional institution wa máa ń kó láti lè rí wípé àwọn tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á fún wọn ní ìdájọ́ tó péjú, tó yẹ, ìdájọ́ tó yẹ, ká lè mọ̀ bóyá a lè máa lorú yẹn náà nísìnyí láti lè dín irú àwọn ìwà burúkú yìí kù. All right, thank you very much, Olanre Arogundabe. I'll go to Kabiyesi Alapomu to respond to that and to also respond to this. I totally agree with the perspective of the Royal Highnesses. The message is rolling away. Please kindly, okay. Traditional rulers should be above board. And anyone that occupies the throne must have passed a test of character in their domain apart from education. Okay, thank you very much. That's not a question. I totally appreciate the perspective of the Royal Highnesses. I would like to understand if the roles of NGO and CSOs have any influence, especially around education and orientation of the people. What is working and what is not working, so that we can re-strategize, please. Anuli Olaniyi. Kabiyesi, you want to respond to that? Obakayode Adenekon. Yes. Thank you. Firstly, I want to thank Lanre Arogundabe. He has spoken well. We have which role to play. But fundamentally, when we look at this problem in society, it's all about parenting. So, àwọn òbí, àwọn náà ní iṣẹ́ tó pọ̀ jù láti ṣe. Because what we are seeing now is the effect of parenting. Prevalent maybe some 30, 40 years back. But now, ó ti di nǹkan tó wù àwọn èèyàn bẹ̀rù. So, àwọn òbí ló ní ṣe jù. That's the examining root cause. Kí ló fà á? Ọmọ tí bàbá ẹ̀ na ìyá ẹ̀ lójú ẹ̀. Ọmọ tí bàbá ẹ̀ máa treat ìyá ẹ̀ lójú ẹ̀.
ọmọ tí bàbá ẹ̀ ń gbóbìnrin míì wálé lójú ẹ̀ apá kan nìyẹn. Obìnrin tó wà nílé tí ò mọ tọ́jú ọkọ, tí ò mọ àsìkò tó yẹ kó ṣe oúnjẹ fọ́kọ, obìnrin tó wà nílé tí kò mọ bó ṣe ń dáná fọ́kọ, irú ẹ̀kọ́ wo lobìnrin fẹ́ kọ́? Ọmọ ẹ̀ obìnrin ló fẹ́ kọ́. Definitely she would take after her mother. Tó bá dẹ̀ délé ọkọ, ó máa impact on her marriage. Ọkùnrin náà ojú ẹni bàbá ẹ̀ ṣe ń gbá màmá ẹ̀ létí, ojú ẹni bàbá ẹ̀ ṣe ń wo oríṣiríṣi wà sí màmá ẹ̀, tóun náà bá fẹ́ yàwó kò ní ní ọ̀wọ̀ fún ìyàwó rẹ̀. So we have to look at parenting critically. All right, thank you, Kabiyesi. All right, let me go to Oluwakemi and Melody. Oluwakemi, kindly unmute yourself and make your contribution, please. Good afternoon, everybody. My Yoruba is not so good, so please allow me to speak in English. Personally, what I've observed from both countries, I wasn't raised here in Nigeria. I was raised in England, but I'm here now in Nigeria. And what I've observed from both countries is that what stops human beings from doing something is a deterrent, as well as having the underlying knowledge that something is wrong, which is awesome. Yes, we do need to teach our young ones the best way to behave in the society. But as well, I looked at the fact of the seatbelt analogy. When the wearing of seatbelt was first introduced to Nigeria a few good years ago, a lot of people said, I will not do it, they will not do it, you know, it won't be done. But when a deterrent came into play, if you are not seen wearing your seatbelt, you will pay a 50,000 naira fine or something along those lines. Today, we see everybody wearing their seatbelts. A lot of people as well, there are some cars now that technology-wise, if you don't wear your seatbelt, the car will start beeping. Just because of that noise alone, that the noise is so irritating to your ears, you will wear your seatbelt. Most people don't wear seatbelts because, oh, I want to save my life and I want to be safe. They wear seatbelts because there is a deterrent in place. I feel that if the KBSCs and the Obas and the rulers and those that govern us, if they could please ensure that there are deterrents in the local community. So if you are seen to be involved in this, because as well we have this local parenting, as well as we're in Nigeria, we're very culture driven. And when a husband and a wife have an argument in their home, they take it to the family, they take it to the rulers to help them judge the matter. There needs to be a deterrent. Now, if you come with this particular matter of rape or gender-based violence, you will suffer this type of punishment. And I believe once that deterrent is in place and it is always being enforced, I believe that, I don't want to say just only the young men now, but I believe that maybe there will be a shift in our orientation and people will walk away from doing these particular deeds because they are aware that they will soon be punished. I think your point is made. Deterrence. We'll go to Agura very shortly. But let me take Deji Adenuga and then we'll go to Barrister Babatunde Ogala. Deji first. Kabiyesi, ẹ bá mi fetí sí wọn so that ẹ lè react sí àwọn kìnìún. Deji Adenuga first. Kindly unmute yourself and please let's be brief with your contribution. Okay, my brief. Ẹ ṣé o. Mo kí àwọn kábíyèsí tán wà lórí ìjókòó, mo kí gbogbo àwọn tán wà lórí fọ́nrán yìí, ẹ kú àpérò, ẹ kú ètò. Torí pé wọ́n ní kí n ṣe kíákíá, èmi náà ṣe pápápá. Àwọn Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin lẹ sọ pé ọkọ lolórí aya. Bẹ́ẹ̀ ni, baálẹ̀ sì lolórí ìlú. Ọkọ lolórí aya, èmi ò rò pé yẹ kó sọ aya di yẹpẹrẹ. Mo fẹ́ káwọn bàbá wa kán máa dé bí mo ṣe ń sọ yìí. Torí àwọn nǹkan tá a ti sọ fúnra wa pé ọkọ lólórí aya ó pẹ̀lú tó ń fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà tá a ní lóde òní because àwọn ọmọ ìsìn gan wọn ò understand concept pé ọkọ lólórí aya. Wọ́n believe pé torí pọ́kọ jẹ́ orí aya yẹn, aya ò jẹ́ nǹkan kan mọ́ nìyẹn. Now tá a bá sọ pé ọba lolórí ìlú, ṣé wá mìíràn pé ìlú ò jẹ́ nǹkan kan ni? Ẹ̀yin bàbá wa ẹ mọ àwọn ọ̀wọ̀ tẹ́ ń fún àwọn ìlú, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń consult ìlú tẹ́ bá ń láti ṣe àwọn nǹkan kan. Kí ló dé tí a ò lè kúkú embrace concept yẹn? Entitlement mentality òun ni àwọn èèyàn attach mọ́ ọ̀rọ̀ pé ọkọ lólórí aya. Òun ló máa jẹ́ kọ́kọ́ believe wípé
anything tí n bá sọ nínú ilé òun ni ìyàwó mi ò jẹ́ nǹkan kan òun ni àwọn ọmọ gan máa rí tó máa jẹ́ kọ́ ọmọ máa rò pé obìnrin ò jẹ́ nǹkan kan òun lọ́mọ kan máa ṣe wú ọmọbìnrin yìí ká nítorí pé báyìí ló ṣe múra á dẹ̀ kì í mọ́lẹ̀ àfipábálòpọ̀ ǹjẹ́ ẹ mọ̀ pé kò common kí ọmọbìnrin kó wò sùnsùn kó wú ọmọkùnrin kan torí pé ọmọ yẹn fine kó dẹ̀ kì í mọ́kànnà kan kó kì í mọ́lẹ̀ torí wípé ó ní ọ̀wọ̀ tó ń fún ara ẹ̀ àti ọ̀wọ̀ tó ń fún ọkùnrin ẹ jẹ́ kí àwọn bàbá wa kan ràn wá lọ́wọ́ láti lè tẹnu mọ́ self-respect àti respect fún other people a ò lè sọ pé torí pé ọmọ kan ò múra àbí torí pé bó ṣe múra ẹ jẹ́ n fìyẹn lẹ̀ bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá wa lọ́balọ́ba tó wà lórí ìjókòó mo fẹ́ kẹ́ ẹ bá wa wo ọ̀rọ̀ yìí sà Diamond because mo jókòó níjókòó kan ní àpéjọ kan táwọn èèyàn sọ pé torí pé dáórì tá à ń san ó pẹ̀lú nǹkan tó ń jẹ́ kí a máa fi pé obìnrin ò jẹ́ nǹkan kan ẹ wo culture wa ni ká san dáórì ǹjẹ́ ṣé èèyàn lè torí pé òun fi owó ra diamond kó wá délé kó lọ ju diamond yẹn sí ẹ̀yìn àrò àbí kó bẹ̀rẹ̀ sí ṣe diamond yẹn níṣekúṣe ṣe rí tá a bá fi sí orí àwọn ọmọ wa wípé ẹnì kọ̀ọ̀kan ṣe pàtàkì tí a de-emphasize ọ̀rọ̀ wípé ọkọ ló lórí aya àbí ọkùnrin kan ló lágbára jù kíní kan tá a jọ mọ̀ wípé gbogbo wa bákan náà ni wá níwájú Ọlọ́run bákan náà lọ́n ṣe wò wá inú báìbù tá a ti mú ọkọ lọ lórí aya yìí tẹ́ bá padà lọ sínú bíbélì àbí sínú Quran tá a ti mú pé ọkọ lọ lórí aya ẹ rí bí àwọn ọkọ yẹn pàápàá wọ́n ṣe pàtàkì ìyàwó wọn wọ́n ṣe pàtàkì obìnrin ojú wa náà ẹnu wa la fi kànú bíbélì. àlejò ní ọ̀pọ̀lọpọ̀ àkókò ó dà pé ìtòsí kókó ń bẹ̀ náà lẹ ti sọ mẹ́ àwọn kábíyèsí náà ń dè bí a ṣe ń lọ kábíyèsí o. Alàgbà Babátúndé Ọ̀gálà, Barrister Ọ̀gálà, kindly unmute and make your contribution kí n tó wá padà lọ sọ́dọ̀ àwọn kábíyèsí. Thank you very much for the àwọn Olúwakẹ́mi tó dàgbà sí London tó ń pọ̀ Yorùbá dáadáa ẹ jẹ́ ìlú òyìnbó tó mọ̀ fún gba kábíyèsí wa náà lọ gbóyìnbó dáadáa so ẹ àwọn wáìfò àwọn Olúwakẹ́mi tó dáwọn ò gbọ́ Yorùbá dáadáa so I get with everybody. The topic is gender violence, and I would likely want to adopt the submission of Mr. Adenuga. But me, I want to center especially on rape and sexual violence. And what role do the traditional rulers need to play? Kemi has identified deterrence, the laws of the land, and what have you. But we know this would apply mostly in the urban areas. And in the rural areas where our Kabiyesi are largely the law of the land, they are the law, they are the judges, and what have you. What do they need to do to come and educate our youths? Not just the youths, but also adults. Because you'll be amazed at the number of old men who sexually abuse their daughters. So the traditional institutions need to do a lot of education amongst our people. And especially on the issue of stigmatization. A lot of women are abused, raped, defilement, but because of societal stigma, they never come up. They never come out to report. And as long as a man gets away with the one, he will do another, especially amongst the rural folk. So I think the traditional institution has a lot of role to play to educate the people, encourage abused women to come out, and not be afraid of shaming those who indulge and engage in domestic violence, sexual abuse of women, and no matter what status they occupy, and no matter what children they are. So if we encourage victims to and of course, our Kabiyesi through concept of Mogbesele, I know it is going, but we must encourage such culture to also completely disappear. In fact, if I might share an experience of me and the Kabiyesi, to Gbesele in your country, anyway, they have yellow like it short. But thank you very much, Barrister Ọ̀gálà. Thank you very much.
educate people and protect victims. Thank you. All right. Thank you very much, Barrister Ogala. We just take one contribution from Femi Adebesi Kuti. Kindly unmute yourself and make your contribution, but please be brief. We have just 10 minutes to share before we round up. Femi Adebesi Kuti. Àwọn aláìlúwà ló ń dájọ́ pé ìfipábáyọ̀ lò ó jẹ́ pé ẹnìkan ló gbé wọn ní ìmí lọ́dọ̀ pé kọ́ máa dájọ́ yẹn believe seriously honestly torí kíákíá kára máa dájọ́ yẹn torí wà responsible níjọba tó dẹ̀ níyàwó tó lọ́mọ you know how it is. So definitely, and I'm definitely in sport. Fiẹ́lẹ̀ lásán fún dèmẹ́ àwọn ọba, which is enough. But you and I know, kọ́ tó bẹ̀ láti dájọ́ kankan, kọ́ tẹ̀ mú yàn kọ́kọ́ ba lórí ẹ̀ báyìí kó máa lọ́wọ́, kọ́ báyìí ní ẹgbẹ́ okó ẹ̀ ìjọba gbé ọkọ̀ báyìí náà, ìjọba ti mọ́. Okay, thank you very much, Kabiyesi. Totally. Thank you very much, Kabiyesi. Kabiyesi Alápòmù. Yes, please. Sọ̀rọ̀ ń bì ó ní nígbà tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ pé kò ṣẹlẹ̀ 40 years ago that I said I saw senior group raping and abusing women, especially vulnerable women in the 70s, but it was not publicized. So let's talk about that because it was not publicized. No. I didn't say it never happened. What I said is that it wasn't prevalent then. Please get me right. I didn't say it never happened, but it wasn't prevalent as we have it today. Nevertheless, I know we traditional rulers, it is our duty to protect cultural values and instill a sense of good social practices in our communities. But we cannot do it all alone. Government have to be involved. The law enforcement agencies and NGO. And the only way we could do that is through mobilization and sensitization. We talk to our people, we advise them on good social practices, and we also talk to parents to instill good habits on their children. Because charity begins at home. So we have to start from home before it affects the larger society. So it depends on the training that children receive from their parents. If from home, they learn good behaviors, it will go a long way in addressing the problem we have today. And as regards the last speaker that said Obagbesele or something like that, I don't think that still exists in Nigeria of today. Kò sí ọba tó ń gbẹ́sẹ̀ lé anybody. Ọba tó bá gbẹ́sẹ̀ léèyàn bó ṣe gbé náà ló ṣe máa sáré gbẹ́sẹ̀ yẹn kúrò. So I just pray that God should continue to empower us in wisdom and authority on how to administer our communities, so that when we talk to our people, they will listen and it will affect their way of lives. And we must lead by example as traditional rulers, because if we don't live by examples, we are sending the wrong signals to those that we rule. So if you have a good traditional ruler that is upright and of good behavior, I think people would like to emulate him and they will not like to do something that will tarnish the image of that community. But if the image of the community is damaged, directly or indirectly, the traditional ruler reputation as well is damaged. So we have a duty to protect our culture. Okay, Kábíyèsí, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Kábíyèsí Àgbòrá, Kábíyèsí o. I think the focus should be more on how we raise our boys. Why do we raise them in such a way that they have low esteem? And when they want to blow out, is to take it out on the women. Why don't we focus more on raising good boys to good men?
kò tó ọ̀rọ̀ lẹ sọ ẹ̀rọ mọ pásítọ̀ tó jọmọ chief imam tó jọmọ olóyè aláàlú mọ́tò àwọn ọmọ èèyàn gidigidi báyìí àwọn ọ̀pọ̀ díẹ̀ ọ̀pọ̀ jù ní parí peer group ẹ̀kọ́ tó ń ta láàrin àwọn ọ̀rẹ́ wọn ni àwọn tó pọ̀ díẹ̀ nìyẹn ọmọ olówó ọmọ tó máa ṣe fún èèyàn ńlá náà pọ̀ díjú kọ́ máa rèpù ọmọ tí ò jẹun yìí kánú lọ rèpù ni ṣé ọmọ tí ò jẹun ní wọn lẹ́wọ̀n nígbà tó jọ ikọ̀ ìwọ̀n náà torí kò tẹ̀lé afọ́ láti ra nǹkan kò lè afọ́ láti sanwó ẹgbẹ́ and that's the truth. kí làwọn kí lẹ́yìn kókè sí wa lè ṣe fún wa tábà àwọn identify àwọn kí ni nǹkan tí àwọn kábíyèsí lè ṣe. the corporation mo bẹ̀jẹ̀ ọtí oníkọ́nsẹ̀ kan tó ń tọ́jú all those police stations tó máa ní one section for women affairs ń bẹ̀ jẹ́ pé àwọn èèyàn ní embarrass ẹni tó bá gbé kìsì àwọn ọkọ̀ ẹlù wọn ní embarrass tó yẹ kó wọ́n á gbọ́ kìsì ẹ̀dá gan torí táwọn ọlọ́mọ sọ fún tọ́rọ̀ police tó wá dé police station ojú tó wọ́n tán ṣe oníranù olùkọ́ tó wọ̀ wọ́n ṣe ní ìfẹ́ bọ́tọ̀ kò bọ́tọ̀ kọ́ nílé ni lọ́kọ́ ṣe ń nà orí ìkọ́ báyìí o bọ́tọ̀ pé ministry of women affairs wọ́n just small section ní all police posts pé yẹ pé kọ́kọ́ fẹ́ ṣe bí first stop kọ́ tó gbé the main ministry man I think it will be rather into a long way collaboration with the government with the obas and with the people kọ́ yẹn pa àwọn èèyàn tí wọ́n náà tó máa fi síbẹ̀ with the people of the society àwọn ọba tó wà bẹ́ẹ̀ ní pòmù lọ́pọ̀mù ní gbogbo àwọn ọba tó wà ní domain wọn ní representative kankan méjì náà tọ́jọ́ ń judge gbòkínì yẹn I think to go far a long way and we still need actually to educate our people about the old thing tó bíbélì náà sọ ó ní kọ́ ọmọ rẹ kó wá lè fún ní ìsinmi ọmọ tí ó bá rí ìkùnrin kò ní rí ìkúrì but at the same time aṣáàgbọ́ kan lọ kidnap kan ló stẹ̀ tán gbé wọn lọ tán lọ rí ìbọn kọ́ lọ́ máa fi ẹ̀ṣọ́ wa ni. Kábíyèsí, mo dúpẹ́ gidigidi. Ambrose, please, I want to quickly add something. Okay. I want to add something, please, quickly. You know, the last person that asked the question, he said we should raise our boys how to become a good man. Good man, yeah. I would like to add that it's the two sides, the girls and the boys. But it's saying that it takes two to tango. If you raise the boys to be good men and the girl is a bad girl, definitely there will be violence. So you got to raise the two, the boys and the girls, to be good, inculcate good behavior into them, so that both of them will live a better life. This is one-sided. Alàgbàdéjì Adénúgà ní sì ìṣẹ́jú márùn-ún lọ adẹ̀sí ní láti gbé àwọn ìgbésẹ̀ bíi méjì kan kó tó di pé lọ. Ṣé kí n kàn sáré sọ ní gbólóhùn kan ni ẹni tó sọ pé kán raise àwọn boys yẹn ó sọ bẹ́ẹ̀ on the premises that everybody ló mọ̀ pé a máa ń concentrate lórí boy, wife. So ó ń sọ wípé bá a ṣe ń ṣe fún àwọn obìnrin yẹn ká ṣe bẹ́ẹ̀ náà fún ọkùnrin ní tó ń try láti sọ nìyẹn. It's not concentrating only on the boys, but it's saying, let us raise our boys to be good men in the same way that mothers are raising the girls. Àwọn ọkùnrin náà ká gbìyànjú láti raise àwọn ọmọbìnrin wa. A ní ju bí ìṣẹ́jú márùn-ún kó tó di pé a lọ. Àmọ́ kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ orí adé kí Ọlọ́run ọba Elédùmarè orí àpèrè tí ẹ wà yẹn kí Ọlọ́run túbọ̀ máa fún yín ní ọgbọ́n àti òye tí ẹ fi máa darí àwa tí Ọlọ́run fi ń jọba lé lórí. The call to action, this in summary, what we have touched on and we have discussed and agreed on, one, that traditional rulers should educate the people on how to give due respect to women and girls. Two, the parents, both the man and the woman, should raise children together and instill positive training and values. We all agree on that. The traditional ruler should create a platform to enlighten the males on how to be responsible
education, proper communication of some of the issues that we have raised there to the community. 4, stigmatization and shaming should be discouraged. So survivors, they don't call them victims. Survivors can come forward to tell their stories, and action will be taken. And special court, a special court to be created where most cases will be judged, and faster too, because the delay encourages more of such violent acts to happen. And our men must honor our women and girls and not abuse them. I don't think there is any other thing that's not been captured here in this call for action, these 6 points. I want to thank KBACs, but let me go to Toun Okiwale, because this has come on the initiative of Women Radio 91.7 FM with RAPA and MacArthur Foundation supporting. So 1 minute, vote of thanks. Help us appreciate KBACs for coming. KBAC SARS, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ di abẹ́rẹ́. On behalf of Women Radio 91.7, adúpẹ́ lọ́wọ́ yín gidi gan, ẹ ṣeun gan, we are very grateful. For every participant, especially the men here, we are very grateful for coming on, because we know you are all influencers in your different ways, and you will go back and escalate and pass this information on. We would like to say thank you to MacArthur Foundation and RAPA for making this possible. And most importantly, we'd like to thank all the team that worked behind the scenes to make this possible. Ambrose Shomide, thank you very much. You're one of the best moderators we have. We are very grateful to have you do this with us. Thank you very much. Esheo, Adukbe Gonio. Thank you. WFM 91.7.